Wow, see my filler. There you go, my food, yeah. Filler, yeah. Ó lè kú ní ìjọ rẹ̀. Gbogbo ẹ tó bá rí báyìí náà máa fẹ́ rà bẹ́ẹ̀. Ẹ wá ra fìlà o, fìlà ẹ fà yín. Ẹ ká sọ jàre. Ẹ káàárọ̀, ẹ káalẹ́. Ẹ kú ìdájí ní ìyẹn tí ń wò mí. Ní gbogbo tí ẹ ti ń wò mí, tẹ́ ti ń gbọ́ mi. Oyin tẹ́ fi ń wò mí ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi ò ní sí. Oh my good God, wọ́n lè ti wọlé. Oh God. Ẹ bá ń gbọ́, ṣé kò disturb? Wọ́n ti wọlé. Yay!